níṣẹ́ ni ariwo ńlá mà sọ lórí àṣírí tí gbajúgbajà òṣèré tíátà ọmọ Ìgbò tó ń ṣe tíátà Yorùbá ní Kevin Ikeduba. níṣẹ́ ni ariwo mà sọ lórí àṣírí tó tú nípa rẹ̀, pẹ̀lú bọ́kùnrin náà kò ṣe bẹ́ṣùgbẹ̀gbà tí ò tiẹ̀ tijú tàbí bẹ̀rù tó fi jẹ́ kó dì í mọ̀ o wípé ká lóun ò ṣe tíátà Yorùbá tóun kò jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà lásìkò yìí, olóògùn olóró ìyún drugs inú wọn ò bá máa gbé tóun ò bá máa tà lásìkò yìí. bó tilẹ̀ jẹ́ pé ọmọ Ìgbò ní Kevin Ikeduba, ṣùgbọ́n tó jẹ́ pé ìdíṣẹ́ tíátà Yorùbá ló ti lórúkọ jù, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn tíátà Yorùbá ló ti kópa, kódà èdè Yorùbá ẹnu ẹ̀ ó dáńtọ̀. ṣùgbọ́n eré líle ni Kevin Ikeduba ló máa ń ṣe nínú àwọn tíátà Yorùbá tó jẹ́ pé bí kò ṣe rí olè, orin ni tó ń gbé ògùn olóró tàbí agbanipa ló sábà máa ń ṣe. ṣá o, nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Kevin Ikeduba tó ṣẹ̀ṣẹ̀ ṣe nínú ọ̀sẹ̀ yìí, ìní wọ́n máa ti bí ìpè excuse sir, ǹjẹ́ bí ẹ kò bá tiẹ̀ ṣe iṣẹ́ tíátà tí gbogbo ayé mọ̀ yín mọ̀ lénìí, irú iṣẹ́ wo lẹ bá máa tiẹ̀ ṣe gan? níṣẹ́ ni Kevin Ikeduba kò tiẹ̀ ronú sí lẹ́ẹ̀mejì tó jẹ́ kó di mọ̀ wípé ká lóun ò ṣe tíátà ni ògo olóró lòun ò bá máa tà tóun ò bá máa gbé kiri báyìí. èyí tó yẹ ọ̀pọ̀ àwọn èèyàn lẹ́nu, táwọn èèyàn sì ń sọ pé irú ọ̀rọ̀ tó sọ ẹ̀ ó lè kú bá, àti pé kò yẹ kó sọrú ẹ̀. kódà àwọn kan sọ pé àwọn àjọ tó ń gbógun ti ìlòkulò oògùn àti gbogbo olóró NDLEA wọ́n lè tọpasẹ̀ Kevin Ikeduba nítorí wọ́n lè gbàgbọ́ pé pẹ̀lú bí iṣẹ́ tíátà ò ṣe tà dáadáa mọ́, ó lè jẹ́ pọ́kùnrin náà ó ti ń gbóògùn olóró lábẹ́lẹ̀. nínú ìfọ̀rọ̀wérọ̀ yìí ni Kevin Ikeduba tó ti tú àṣírí pé láyé òun kọ́ lòun yóò ti bá òṣèré tíátà obìnrin sùn láti jẹ́ kó kópa nínú fíìmù. ó ní àṣà tó di tọrọ ń fọ́nká láàrin àwọn gbajúmọ̀ òṣèré lọ́kùnrin báyìí tí wọ́n yóò ní dandan ní káwọn bá àwọn ọmọbìnrin tó bá fẹ́ káwọn lò wọ́n nínú fíìmù láṣepọ̀. ó lóun ò lè ṣerú ẹ̀ rárá o, ó ní òun kórìíra ẹ̀, kódà ó ló pé òun kóun kú dànù ju kó ń bá obìnrin láṣepọ̀ láti jẹ́ kó kópa nínú fíìmù lọ, nítorí pé òun kórìíra ìwà pálapàla bẹ́ẹ̀.